Good day, Fias. How you meet me again, Mr. Sesadewusi. Tantolorun. Bàbá olóyin gan. Bàbá olóyin original. I'm saying that Yesota. Bàbá olóyin bus stop. Bàbá olóyin bus stop. Yesota. Yes. I have agents in the town. If you are living around Mushin, you can go to CAF Communications. Number 4, Alukolaro Street, Mushin. Number 4, Alukolaro Street, Mushin. At Bariga, you can go to number 36. Number 36, Ilaje Road, Bariga. Number 36, Ilaje Road, Bariga. House of Big Mommy. So those of you that are going to the same, the old one, we are the same. So we can go to 36 now. 36 Ilaje Road, Bariga. Ìkọ̀tún Ègbè, you can see Mrs. Taiwo Yamubo. Mrs. Taiwo Yamubo. Number 2, Femi Osobu Street, Agodo Market. From Sele bus stop Ègbè. Sele bus stop Ègbè. Take Maruwa or enter Okada. Take Okada or enter Maruwa to Agodo Market. As of number 2, Femi Osobu Street. You see our products there. You see our honey. You see our products there. You want to buy our books, you want to buy our honey, you will see it there. As Surulere, you can go to number 5C, Akerele Street Extension. Number 5C, Akerele Street Extension, opposite Power Holding. Opposite Power Holding, Akerele, Surulere. At Oshodi, go and see BS Media. BS Media Services. Number 6, Everett Way. Number 6, Everett Way. Behind YTK petrol station. Alasia. You know when you are coming from Yanapaja or Gege, that petrol station, before you reach Bolade, that petrol station on the right, it was formerly Beko petrol station. Everybody knows the station. You can ask for the attendants. Tell them you are going to Baba Oloyin office there. They will direct you. If you are confused, tell the petrol attendants, please, I'm going to Baba Oloyin office here, number 5C, number 6, Everett Way. Number 6, Everett Way. Alasia bus stop, opposite NEPA, opposite NEPA, old NEPA. The upstairs, it is upstairs, not downstairs. You see our only there, you see our bush here. Today, I want to tell you how water can affect your progress. How water is a drinkable one. Everybody like it. It's good for people. But you can run into trouble through water. If you are always sick, water can cause the problem for you. Not when you drink it, but how you misuse it. Sit down, tell your friends, share this program, then you will enjoy the program. Your friends will thank you for the observation. In my last video, I told you how the soap can put somebody into trouble. If you always use soap, the soap you use to wash clothes, you are using it to bath, how you can put you into everlasting problem. I told you how your shoes can delay your prayers. When you pray, you fast. Some people will carry your shoe. What has he been talking? I want to build house. I want to come up from this place. All these things. Some people will chop your prayers. Go and watch the video. I put some in my video, Baba Oloyin Original Television. I put some in Kenny Show. You have to watch Kenny Show Television so that you are following me. I will know that you are following me. The thing you don't hear here, you hear in my sister station. This is the new book, African Power. Yes, African Power. I told you that what you can use, how you can use orange piece, a portion, just ordinary piece. When you piece orange, that is the skin, you throw it away. If you know the secret, you will not throw it away again. If you don't buy, if you see those people selling oranges,
you can get the skin from them. It will work for you. I swear to Almighty God, it will work for you. It doesn't mean that it is when you buy the orange. If you can buy orange, 1 or 2, add them. Those people were picking this thing. But the only thing that is that we don't know whether the person that is selling that one is clean, is on monthly period or not. That's the only thing. But if you just buy it, wash it at home, peel it by yourself, that will give you surprise thing. It is in this book. African power. Power. Africa get power. Yoruba get power. Yes, I will tell you. One day they said one politician will enter one place where there are some traditional things. He was talking. Then one king, I won't mention him, he said, "Why are you barking like a dog?" The second day, the man was barking like a dog. Ó ń gbó bí ajá. Ó ṣe ń gbó mọ́ mi bí ajá báyìí. It wasn't gbó mọ́ mi bí ajá. The second day, the man was barking like a dog. Nǹkan bẹ́ẹ̀ o, ẹ bá ní ò sí nǹkan. Ẹni bá ní òwú ẹ̀tẹ̀rù, tí ó fi tàn lórí mú dání ni. When we were young, àti Ìbàdàn, one of our wives, ìyàwó ilé, was fighting with the junior brother of his husband. They were quarreling. He said, "Brother, if I slap you, you will not use your ear to hear anything again in your life. Tí mo bá gbá ẹ létí, brother, ní fetí ìgbọ́ràn mọ̀ tẹ́ fi jáde láyé." Everybody was calming down the woman. Don't do that. Don't do that. Yeah, tell him to be careful with me. If I slap him, he will never use his ears to hear word again in his life. This woman didn't slap our brother. But the second day, our brother didn't hear again. Etí brother di Bàṣábítù ọ̀gbọ́ràn mọ̀. Ọjọ́ kejì tílẹ̀ mọ́. Wọ́n pe brother Sábítù kò gbọ́ràn mọ́. Etí rẹ̀ gbọ́ràn. Títí mo fi máa sọ̀rọ̀ over 40 years ago. Mo fi etí yẹn gbọ́ràn mọ́. Yes. Ẹ bá ní Yorùbá ní nǹkan. Yorùbá ní nǹkan. If landlord want to send tenant packing, they know how to do it. But those who are disturbing you on your farm, you have nothing to do for them. Shame on you people. Those people in America, Canada, Japan, Yoruba they can monitor you. Yes, they have the power. Ìyá rẹ̀ ò dágbére tó fi jáde lé. Wọ́n máa béèrè pé lágbájá ń kọ́sẹ̀ ń gbúrò ẹ̀. À ń gbúrò Èkó ló wà o. These people know that you are in London, you are in America, you are in Japan, because your mother is hiding you from them. Always they are seeing you on their glass. The mother is hiding you from you. Misbehave, so that wherever you are, Mr. Latifu ọmọ Ráìsì kọ́mọ̀ sí wa fún àwa ti wà ń bí fún ọ a máa tẹ̀lé ọ ní o bí o bá get this power. Àdìmọ́ ní kéèyàn kan máa ó ṣe ń gbó mọ́ mi bí ajá ọjọ́ kejì ni ẹ̀ ń gbó bí ajá. Ẹ sọ pé ìyàwó bọ̀dá mi ayé ní bọ̀dá ayé àbúrò ọkọ mi tí mo bá gbá ń létí ẹ̀ nífẹ̀ẹ́ tí sọ́ọ̀mọ̀ tẹ́ fi jáde láyé ọjọ́ kejì kò bọ̀dá wọ gbọ́ràn mọ́. Àwọn bọ̀dá wa tó lọ sọ́jà wọ́n dé láyé o ètò padà dé tó tún sọ ọlọ́pàá wà nínú wọn. Àwa kàdí pé gbogbo wọn ń ṣe competition lábílẹ̀. Bọ̀dá láti ti jọ́ ẹ̀ sọ́jà o, bọ̀dá Débísí ti jọ́ ẹ̀ sọ́jà o, bọ̀dá Kàmọ́rù ti jọ́ ẹ̀ sọ́jà o, bọ̀dá Bàṣírù ti jọ́ ẹ̀ sọ́jà o. Tí lágbájá bá dé common chance àwa náà. Ọwọ́ mi mo lo ewé gbégbé ó ti dáràn àsùkọ. Ewé ìran ó ti dáràn èrè. Ẹ̀yin obìnrin ẹ ti dáràn ọkùnrin. Bí ò bá sì tọ́mọ kí lobìnrin ń wá lọ́dọ̀ ọkùnrin. Tí ò bá sì tọ́mọ kí lọkùnrin ń wá lọ́dọ̀ obìnrin. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ mo lo ewé gbégbé. Àwọn ọmọ pé gbégbé ìgbé sóko ìwà jẹ́ o. Ìgbà tí Chief Commander Ebenezer Obey
bàbá ẹ pẹ́ láyé o ó ní àwọn ọmọ wa ń re sọ́jà àwọn ronú àwọn ọmọ wa ń re sọ́jà àwọn sunkún àbọ̀dé sọ́jà ẹkún wa dẹ̀rín o àbọ̀dé sọ́jà ẹkún wa dẹ̀rín o àwọn bàbá yẹn kàn ń pè mí ni kí n máa lo ewé gbégbé àwọn lo ewé gbégbé à ń lo ewé gbégbé à ń lo ewé gbégbé àṣegbégbé ìgbésoko ni ìyókù wọn ní sọ fún yín ẹnìkan jọ kan ní wọn fẹ́ post ọkọ òun lọ sí ibi tí wọn kó wọn lọ ibi tí wọn ti ń dàlú láàmú gbogbo ọmọ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó wá bá mi ojú ẹ̀ pọ́n ó ní ẹni ń kó wọn lọ wọn tí wọn bá lè kó lọ ọmọ ìbọn o bí àwọn oníkàtàgé oníkàtí tí wọn jàgídíjàgan lókè wọn lọ ó ní ọkọ yín kò ní sí wàhálà níjọ́ tó dijọ́ tí ń kó wọn lọ báyìí wọ́n ní kọ̀mọ́dà tó ń list wọn báyìí Mr. So you are sick yes I am sick go back àwọn tó lọ yàn àlọ wọn lórí wọn rà bọ̀ wọn ìyàwó ẹ̀ wá ń dúpẹ́ ń kọ́ ní ọ̀rá bàbá ń kọ́ ló dúpẹ́ fún ọ dúpẹ́ fún Olódùmarè àbí Yorùbá ní nǹkan o ẹ̀wọ̀n ìjà tanra wa àwọn Yorùbá kàn máa ń ṣe báyìí ni fúnra wọn láàrin kan yes ẹ mọ bí ẹ ti jà sí jẹ ẹ mọ bí tẹ ti gbọmọ dúpẹ́ ẹ mọ bí ẹ ti jà sí jẹ ẹ mọ bí tẹ ti gbọmọ dúpẹ́ tó bá yá kẹ́ ẹ lọ́mọ ń sunkún eyín tó bá yá kẹ́ ẹ lọ́mọ ń sunkún eyín ẹ mọ bí ẹ ti jà sí jẹ ẹ mọ bí ẹ ti gbọmọ dúpẹ́ tó bá yá kẹ́ ẹ lọ́mọ ń sunkún eyín yóò bá ní nǹkan jọ ìgbérè o a kì í rí kékeré ègbè tí ò nílé lórí you can never see a snail without house. See, this is a snail, very small. You can never see a snail without house. Landlord is troubling you, giving you quick notice, disturbing you, giving you headache, giving you hypertension. The solution is in this book, African Power. Yes, agbára èèyàn dúdú, African Power. See this snails. See, this is snails. You can never see anyone without house. Yes, no matter how small it is. See, as it is small like this, it must get its own house. The same thing applies to crab, alakan. You can never see a crab without house. How can you do it? This is snail. You will just need only one snail. Only one snail with half a bottle of honey with one thing. Yes, with one thing. When you dig a ground on your land. Anytime you buy land, they always take it from you because you don't have money. Ilẹ̀ ọ̀lẹ ni ń gbà wọn gbalẹ̀ alágbára wọn gbalẹ̀ olówó. Anytime you buy a piece of land, you are unable to build out on it. It's always a problem for you. Buy a snail, either small or big. Yes. Half a bottle of honey is enough. You had only one thing to eat. What we had to eat, it is in this book. Yes, it is in this African Power. Eternal will not continue to be eternal forever. Try it and call me back. Àwọn ọmọ wa lè sọ́jà à ń sunkún àbọ̀dé sọ́jà ẹkún wa dẹ̀rín o. When I wanted to release this book, some people said I should not release it. I begged them they should please allow me to release it. Mo jáwé origin lọ́tún báyìí. Mo jáwé kí n lè fi mí ṣe lọ́wọ́ òsì. Wọ́n wá ní kí n mú ewé kí n lè fi mí ṣe kí n fi sílẹ̀. Mo mú ewé kí n lè fi mí ṣe mo fi sílẹ̀. Mo wá mú ewé origin mo dúró báyìí. Wọ́n ní Adéwùsì ṣẹ̀ṣẹ̀ Adéwùsì tá ń tọ́lọ́run àforíjì ẹ̀. I have to be 65 before I release this book. Yes. Àṣírí ń bẹ nínú ẹ̀. Wọ́n ní kí ló dé tí mo fẹ́ máa ṣàṣírí àwọn táwọn dé tí mo fẹ́ tú wọn. Mo ní ìyá mi dáríjì mi. You have to forgive me. Àwọn tẹ́ ẹ bá ń dà láàmú wọn ò ní rówó ràwé. Yes. Àwọn tẹ́ ẹ bá ń dà láàmú wọn ò ní rówó ra ìwé. Those people you are troubling, those people you want to wicked,
Even if I sell this book for 50 naira, they will not get money to buy it because they are doubting too much. How you can overcome these cobwebs? It is in this book. Cobwebs. The road where tanker trailer trailer pass, cement trailer pass, this sand trailer pass. One person will still pass that place, then feeling that cobwebs. When you are having that cobwebs, you will never succeed in life. They are making profile for you. They are stopping you. How to stop it? It is in this book, African Power. Those of you that say you are having female child, you want a male child, or you are having male child, you want a female child. This is the solution to woman problem you have to buy. Solution to woman problems. This is the book you need. Those of you that are complaining of hypertension, rheumatism, diabetes, rheumatism, asthma, this is the book for you, only as a medicine. We have different price for each book. Till next time when you meet me again, don't forget my phone number is 08054749455. Then be aware. Please don't fall to that boy. Yusuf Bitrus Ebolala. He has loaded my pictures, my phone number, my photos on his channel. He is claiming to be Baba Oloyin Ijebu. I'm not the one. I'm Baba Oloyin original of Ijesiota. Baba Oloyin original Ijesiota. Don't fall to him. He has created account. If you want to talk to me, send your message on WhatsApp. I will give you my own account number so that you won't fall to that person. If you pay to that boy, he says into ritual money. I don't do it. If I have ritual power to do money, I will not be living at ESC. I will be living at Banana Island. I will be living at Snake Island. So I'm satisfied with what God is doing for me. I'm very satisfied. I thank God. Ìtẹ́lọ́rùn ni bàbá yìí wá. Ìtẹ́lọ́rùn ilẹ̀ wá dúró léwu. If you want to give me money in the future, you want to change my car. Some people are messing me with my house. Some people are messing me with my standard. They are messing me with my motor. But I always tell some people, those who are doing medicine for politicians, some of them are in the village. Yes, ilé alámọ̀ ni wọ́n ń gbé lóko. Some people are living in the village. Those are bodies that are doing spiritual work for politicians. Tí wọ́n dà wá lọ fún yín yẹn. They are living in the village. Politicians will not look at them that this is the man in the village. Àwọn tó ń taṣọ, tó ń ra bàtà, olówó ńláńlá, wọ́n mọ bí wọ́n wá gbára lọ. Wọn ò wá ilé kàǹkà, wọn ò wá bàtà kàǹkà. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Till next time when you meet me again, I'm still just telling you to not judge me with my standard. Yes, agbára òdìgbà kàǹkà gàdàgbà òsílẹ̀kùn kọ́kọ́rọ́ náà fi ń sílẹ̀kùn. Yes, those who value me, they come from abroad. They come from abroad to see me. Some people will lodge in hotel for 3 days to come and see me. When I finish with them, they go back to other countries. Yes, but some people go look in a problem we don't get recognition in Islam. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. So what I will just tell you that, Ọlọ́run ní fi àjẹ gbogbo wa. Till next time we meet me, don't fall to that boy. Yusuf Bitrus Ebolala. He has created another account. When people didn't respond, he opened account with Baba Oloyin original. I don't know that bank. I've written letter to them to block the account. If they don't block, I think this will be the last warning for them. Everybody in Nigeria and overseas, I have people in London, overseas, that are following me on YouTube. Yes, people in London, America, Japan, and those of you in Edo State, I thank you. Edo people in Italy, Edo people in Spain. Anytime I do something like this, you used to help me share and tell others. Please
do as usual. Yes, don't forget to subscribe to this channel. If you have not, if you have done so, don't worry yourself. Papa Olu Engineer Television. They have a sister company, a sister station, Kenny Show Television. If you work in on that station also, you will enjoy it. There are some things I cannot put here. Before I go, I don't want to forget. I told you earlier in this program that water can put you into trouble. Yes. If you are fond of putting hot water on ground, you are looking for trouble. Some people, they are always sick. They always sick. They always sick. They don't know the reason. The reason I will tell you today. If you are always fond of putting hot water on ground, those people sending food, sending rice, beans, amala, hot water, you put it on ground. There are some people that are underground, beneath. Yes, they used to tell us when we were young. There are some people above us, the planet above us. If those people put hot water on us, won't it affect our head? Please, if you are fond of putting hot water on ground, stop it. Yes, that's why I say you should watch this video to the end to know these things. Yes, you are using hot water. The remnants of this your hot water, when you cook beans, you cook rice, you just put it on ground. Oh yeah, you may dance it. As you put it on the ground, you always have problem. Yes, don't do it again. Stop Sisebe. Stop Sisebe. Stop doing that. Yes, that's what it means. Don't put hot ground on water, hot water on ground again. There are some people that are below us. Yes, they are on the underneath. Yes, this planet, there are some people. You are marching like this, you are marching on their heads. Don't put water on ground again. If you continue, you will always sick. Then you will not know why you are always sick. Check yourself. This is one of the things I'm telling you. I told you how your shoe can affect your prayers. Yes, if you always put on your shoes before you pray, and when you are praying, watch my channel, Baba Olu Television. Watch Kenny Show Television. If you are fond of using soap, the soap you have used for washing clothes, you are using to bath again. What will happen to you? Watch my Kenny Show. Watch Baba Olu Television. Then you will see what will happen to you. People will just accuse you of the offense you never commit. Yes. Till next time when you meet me again, don't forget this is my channel. This is my phone number. And this is my WhatsApp number. If you call me, the number doesn't go. Send your message on WhatsApp. 080-5474-9455. It's at the below of this channel. Till next time when you meet me again, remain blessed.